أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله ثم أما بعد. أقبلني فوالله ìkẹ́ ìgẹ̀ kó máa bá ẹni tó jẹ́ aṣíwájú wa annabiwa muhammad sallallahu alayhi wa sallam. À ń fi àkókò yìí kí ẹ̀yin ọmọ ya wa lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbà. À ń kíyín pé ní ìkíta àjọmọ kíra wa níjọ gbéde alkiyama ipe assalamu alaikum wa rahmatullahi wa barakatu. Ìkẹ́ ọlọ́run lọ́lọ́run kó máa bá gbogbo agbe lọ títí láéláé. Ọ̀rọ̀ wa tí a sọkù ní àná lórí in tá à ń pè ní ṣáwáza wa dajal, òun náà la màtún gbédélé ni, tí ó máa jẹ́ alkhutwatu thaniya àbí ká pè ní silsilatu thaniya, ìgbésẹ̀ kejì lórí ọ̀rọ̀ wa tí à ń sọ náà. Mo rò pé ẹ̀yin ọmọ ìyá wa ẹ gbàgbé tọ́pìkì wa, òun náà ni kí ni pọ́blẹ́mù tí ìmọ̀ lọ bá àfáà tó níyẹ̀mí wò, kí ni pọ́blẹ́mù tí ó máa ń fún èèyàn. Tẹ́ ẹ bá gbàgbé lánàá, a sọ yí pé àwọn Yorùbá ló ni mustalahu ìmọ̀ pé àwọn tí wọ́n bá ń ṣiṣẹ́ babaláwo, wọ́n máa ń pè wọ́n ní jálàbí. Àwa sọ fúnra wa yí pé ìtumọ̀ tó ń jẹ́ jálàbí lédè Lárúbáwá, òun ni yí pé ẹni bá ti ń tajà nínú ṣọ́ọ̀bù tó ń gbowó, ó ń ṣe jálàbí nìyẹn. Ìyẹn pé jálàbà, ó jálàbà nǹkan yẹn. Ẹni tí ó bá ń kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ tó wà nínú class, yálà ó ń kọ́ wọn lédè Lárúbáwá, àbó ń kọ́ wọn ní Islam, àbó ń kọ́ wọn lédè Gẹ̀ẹ́sì tá a mọ̀ sí Òyìnbó, tó ń gbowó lórí ẹ̀ jálàbí ni. Ẹni ń daran jẹ tó ń ta tó ń gbowó lórí ẹ̀ jálàbí ni. Lọ́yà tó ń gba owó tí ó bá wà ní court jálàbí ni. Dókítà tó ń gbowó lẹ́yìn ìgbà tí ó bá ṣe ìwòsàn fáwọn èèyàn tán jálàbí ni. Gbogbo eléyìí la ń pè ní jálàbí. Kálímọ́tù jálàbí kò mí ni ẹni tí ó ń jókòó tó ń ṣiṣẹ́ babaláwo. Àmọ́ nípa pé ọ̀rọ̀ yìí ló gbajúmọ̀ láàrin ilẹ̀ Yorùbá tí a mọ̀ gẹ́gẹ́ bí mustalahu, tí wọ́n fi ń dáwọn àáfàá mọ̀. Gbogbo àáfàá ni àáfàá oníjálàbí. Èmi gangan tí mo jòkó yìí oníjálàbí ni mí. Nítorí pé òdiwọ̀n ìgbà tí n bá ti ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, tí mo dẹ̀ ti ń gbowó níbẹ̀, ó ti di jálàbí. Òdiwọ̀n ìgbà tí a bá ti ń bá àwọn èèyàn sọ̀rọ̀ Ọlọ́run, tán dẹ̀ ń fún wa ní nǹkan, ó ti di jálàbí. Òdiwọ̀n ìgbà tí a bá ti ń jókòó tá à ń ṣàdúrà fáwọn èèyàn, tá à ń gbowó lórí ẹ̀, ó ti di jálàbí. Àmọ́ tí wọ́n ń pe ẹni tí ó ń jóògùn, tó ń ṣe àfọ̀ṣẹ, tó ń ṣe ògùn, tó ń ṣe ọṣẹ àwúre, àwọn yẹn la máa ń pè ní mùsáwìzúnà, àwọn babaláwo. Ẹ̀wá rẹ́ni tó ń tẹ yẹ̀pẹ̀, tó ń wo glass, tó ń wo omi, tó ń wo tẹ̀sùbà,
awon yen la npe ni abeyi ti o nwo atelewo abeyi to nwo rawo eyan a ma pe won ni munajimun abi ka pe won ni arrafuna awon ton ma nla won mo ikoko a se alaye funra wa ni ana lori e ni won ba soki a fi mo nbi na ni won ba soki leni na awa so fun wa pe fitina ti ima lo wo se to ma ndale alopo aso die funra wa bi meji lana eyi ta tu so leni aso meji ninu fitina to tun ma ndale na o na ni pe e ri pe eni to ma nlo wo se ju o nla won obirin ti obirin ba lo wo se lodo afa ko si tabi sugbon eyi to bi nwo po ju ni mo nso fun yin afa ma request lati fi nkan ba lo o le ni nkan to wa wo yen o boya nkan to jomo boya ara ni abi nkan kan se lara afa le so yi pe won ti fi ado si are le to ja si ni yi pe ko de ri nkan kan ko ri anything nitori pe la ya'lamu al-ghaiba illa Allah ko se ni kan kan to mo ikoko olon lo mo ikoko o yeye boya bi kan ro eni yen ibi to nro yen o ti wa o ti nro ti pe ko wa lo o wa gbe sori akida yi pe boye yan kan lo nse un o wa to afa lo afa to to lo o na wa ri pe a ijede awon fi ado si yin lara ni a ni won fi ado si won lara ama ta ba fe ba yin yo ado yi yo koko so owo to ma lo o le ni awon ma lo bi 200,000 naira lati fi se kini o lati fi ra awon nkan elo to ba pe en to wa lo oyinbo ni o le ni ton ba ti send $1,000 si un abi 1000 pounds sterling le to ja si ni pe awon gangan ni o be yen gangan fun rara won won le ko yen jo laarin osu kan aya fe ni to ba njale ti won ni sanwo owo tax abi won ni tojo omo nle abi won ni send o sawon obi won fe ni to ba lobi ninu won abi ni to ba lebi to ntoju won wa gbogbo awon nkan yi won wa so oro to ma deru ba eni ti o fe wa ti won fe sise yi fun ni itori pe ko le tete ku owo owo e kale leyin ton ba gbowo lowo e tan won a tun wa so fun yi pe ikankan tun wa o ta ma se teyan ba fe yo ado lara yin o ni kankan ton ma fi ba yin lo eri poro to wa pesi je awa ni awa mu nkan yen fun obirin a ni ko mu lo le foko e koko e fi ba lo eni ti o so foko e le pe oun lo le afa yo wa so fun afa pe ah bawo la ye nso foko ti o ni di wahala yo wa di pe ni e lo wa omo kan nita wa ma ti ise falsafa ni ise opolo ni titi debi ti yo abi ti debi pe o da na e je ke mi ba yin lo a wa so pe to ba to birin na ba go to je obirin ago to ti ni believe lori gbogbo nkan ti afa nso obirin na wa gba abu o tun wa tax e pe
ogboro tun san owo apa ma so fun yin pe owo nkan ti o fe ba lo yo tun sanwo ba lo nitori pe o ma so fun won yin pe atokunrin la won ma lo fi pari gbogbo ise yen eyan omo ya mi lokunrin ati lobirin nito bi jasi ni pe oro wa o tarakada lori oro obirin nitori pe awon obirin lo nlo wo seju eri bayi ti o ba ti wa so fun arabirin na tarabirin na ba ti wa gba abalo nibi ibalo yen awon kan orisirisi le sele o le leyo kan lo ma se yo ma di pe yo ma continue pelu obirin na wala yubal ko de ni worry ti to obirin na ma fi loyun to obirin ba wa loyun se oko e ni ko lo gboyun fun ni abafa lo loyun se mo pe oro o se so nbe a gboro so yi pe iyawo oniyawo oloyun fafa apa na o de gboro so pe o nfe gba iyawo oniyawo e ri pe nkan di meji eleyi lo ma nfa ti obirin ma fi n gbi oyun oloyun fun oko e a wa yi oyun yen mo oko e lorun o ti sele ri si opolopo obirin be to ba pe to ja si ni pe nipase awon to lawon wo yepe awon wo kini awon wo nkan kan ni obirin ti o ba de ni ti o ni yawo ti o loko in to ma nfa ti afa ma fi nfe mi niyan tori pe owo wa lowo e awon to wa wo kini won e wa fe yawo merin gege bi esin se ko wa iyawo tawon ma nfe omi e le ba yawo mewa lodo e omi o le fe yawo 20 omi o le fe 30 won ma ntayo lagan iru awon eyan bayi ni won pe ni mushawidhun awon okuro awon babalawo omo iya mi lokunrin ati lobirin awon to ba wa gbele obirin lowo gege bi awon ise yi ti won ti fi pelu e awon mi aporuko alijanu si won wa fi alijanu si ara obirin yen to je pe ti o ba ri afa ko ni le sun ko ni le jeun ko ni le wo to ba pe eni ta fe gba gbogbo towo e ni gẹ́gẹ́ bí ìṣe àwọn àfáà tán ń wo àwọn òwòkú wò yìí ìjọ tí wọ́n bá ti gba gbogbo tọwọ́ ẹ̀ tán ó lè nọ́mọ̀ ó dẹ̀ lè má nọ́mọ̀ kó ya wèrè dànù ẹ̀rí báyìí ọ̀kan nìyẹn nínú àwọn wàhálà tó máa ń dálẹ̀ fún ẹni tó bá lọ wọṣẹ́ ẹ̀rí wàhálà ẹlẹ́ẹ̀kejì ta fẹ́ sọ fúnra wa òun náà ni yí pé ẹni tó lọ wọṣẹ́ nítorí pé tó bá ti fi wọlé wọn kò sí ni wàá bìlí fún wọn ànábì dẹ̀ sọ fún wa wípé mọ̀nà àtà àrọ̀àfà ẹni tó bá lọ bá yẹ̀mí wò ànábì wá ní wọn sọ dẹ́kọ̀ wù bí mọ̀ ẹ̀ kò òun tó ń wá gba nǹkan tó sọ yẹn lódodo ànábì ní ẹni yẹn ti dẹlẹ́ṣẹ̀ nítorí pé kí ni ó ti pe nǹkan tọ́lọ́run ọba sọ̀kalẹ̀ fún ànábì wa muhammad ó ti pè nírọ́ nìyẹn ẹjọ́ ẹ̀yin ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin àwọn òwá bí láti wá jò pẹ̀lú yàn àbí láti wá búyàn àwa láti wá sòdodo fúnra wa ni ẹ má lọ wo ṣẹ́ mọ́.
oro po lori e ama ni ri ju bayi lo leni ama ka to ko igba wa le iyan ni pe ka to pari eto wa yi awa be so oro meji meta ta ri lori social media aba kan wa lo wa ni ile South Africa Olorun aso wa na de South Africa wa na nbo aba tun wa lo wa ni South Africa yi won so yi pe aba yen so yi pe ninu wa si kan tun wa lo se won lo condemn gbogbo awon ton sogun awa na de ki a lo se won lo tu wa se kan jade won lo ayada yi pe awon eyan le lo ba afa ki won lo ba ninu ile obirin o leto lati wole to eni ti o leto si nitori pe anabi wa Muhammad sallallahu alaihi wasallam lo so be anabi ni la yakhluwanna ahdukum bi imra'atin eni kokan yin o ni ma wole to obirin ti o leto si ayabi ko ja si ni pe shaitan lo ma shike ta yin anabi tu ko fun wa anabi ni e sora lati ma wole to obirin wa sa'ala wa'idun min as-sahaba ikanu awon sahabi wa bere lo wa anabi yi pe afara ayta la amwa wa anabi aburu oko so le wole to iyawo egbon e anabi ni ala amwu al maut anabi ni aburu oko gan iku ni bawo lo se ma to ki obirin ma lohun lo ba afa ni bi kan lati lo ma be ni ise adua emi o so yi pe won le be yin ni ise adua won le be yin ni ise adua ama ise adua ti won ba fe be yan kan be yan gbangba ko di gba to obirin ba wa iye be lori oro owo lori oro owo gbigba tafa ba sadua fun yan o leto ati gbowo ayabi to ba fe bi se sara pe adua ti mo fe se fun yin o mo fe se ni majana ni nitori pe afa to na n sadua fun yin o na lo fowo ko gbogbo e ni iru awa yin sin awa delu Nigeria aba de anywhere won wa fe be wa ladua mama so fun won pe adua te be mi yo majana ni islam gan o so pe ka se be anabi ni e fun eni te be ni se yen ni pe oro ti mo so yi letter ni si awon mo aya wa ti won polongo ahli sunna wal jamaa e je ka ma ni daqiq ka ma ni ka ma ri nkan ka wa ta'ammuq lori nkan ta ba fe so gbogbo eni ti eyan ba be nise yala oran eyan pe ko sadua fun e abo oran eyan yi pe ko be ko mo ni alquran abo oran eyan yi pe ko be ko le abo oran eyan yi pe ko kon wu esan abo gbogbo yala anything anabi ni e fun awon ete ran nise te be nise e fun won lowo won kobula antajufa siwaju ki ogun oju won to gbe ogun ise ti won se fun yin yen ko to gbe anabi wa Muhammad sallallahu alaihi wasallam ko de saburu ninu kafa aduna dura pe iye bayi mo fe gba lori adua te be mi awon kan so yi pe ko ye kafa ma gberan eyan le gberan ko saburu ninu e ko si na su to so wi pe kan ma gberan ninu hadith anabi abi ninu aya olohun oba ko si na su kan to so wi pe e gboro gberan na su wa pe e ma pa nkan tori nkan kan abi ke pa nitori ito olohun mo be se sara si mo wa peran mo wa pin fawon eyan saburu wa nbe ko saburu nbe
Nasuwa, ninu hadisi anabu wa Muhammad, ipe enyo ugboro pa nkankan, nitori nkankan, ayabike yon pa ntori tani o, nitori tolong. Kuma jeta koru ba ila la, keeshe iti wambe, sori ogun, abike yon malu sinu odo, kola anso. Eribayi, eri modu han tuti apa yon menuba, awa ulama ajinya lori erore kwete, Amate yon ba han hantu, ti o si awan ogun, ti o dambe, ti o soru kwa li janun bi kanta bi han, o sa burumbe. Intori kwe anabi je koye wa, ame ito pin da ju, o unle ita anabi ishe, o ni ikwe, anabi bu omi, o de mansha dua sinu omini, isteli ti awa bi han, Iyen lo daju ke yan shadua sinu omi. Yala eni tinunu. Abe eni tori mfo. Iyen lo daju. Amari ka ipe anabi wa Isa alayhi salatu wa salam. Ori daba ti ofe bima. Ti niraba. Ejeka lo wonu zadu limiad. Ti baba wa ibnu qayyim al-jawzi. Wala anabi Isa waka. O ti ni aya to ka. Wan lo han. O wa fun. Daba yen mu. O wa wan yoku si bi kun e. Wan lo de bi mi an ni ronun. Emi na wa dan wo lara ayawo temi. O de sise. Wallahi o sise. Mo tun wa fun elomi na. O na tu lo fun yawo e. Wan be so pressure fun ni. Aya yen gangan. Adua yen gangan. Owa nuzadu ilmi ad. Folon fo. Ti baba ibnu Qayyim al-Jawzi. Olon kuba kya wa baba. Awa lo. Wade bima nironun. So. Kosaburi nun kwe kenyan han tufunyan. Ama toba han tufunyan. Makpon kaya boma. Yebi nta nko kale ni hantu. Nta bi nko wala ta nka ngba aye jon ni. Awon oyinbo lo so di bairo. Won yi kuro lati teklidi lo si bi hadori. Eri bayi. Eyi to wa tele oni pe eje ki a mo nkan ti a fe mo so ninu esin a de gbo ti Said Shitu so njo kan pe eyan gboro beyan ladua o leri ko seri fun anabi Muhammad won be ladua anabi n shadua fa awon eyan e je kin fun yin le yokan eni kan lo ba anabi oni wa anabi shadua fun mi ki wara pa mo mo gbe mi mo anabi de bere lo e pe se o se suru Olo ma se suru. Anabi ni to ba se suru Olorun wa fun ni ore to pa alijanna. O de so ba anabi pe o da na shadua fun mi alla ataqashaf. Ti wara pa ba gbe mi shadua fun mi ki mama se kini ki mama ki gbogbo ara mi mama sile mo. Anabi de shadua fun. O wa po be lo. Ko si nasu to so pe ka ma shadua fun yan. Won tun wa lawon kan so ipe tesuba fifa ipe kosi ninu kosi ni inu islam abi kosi ni lana anabi teyan ba fa tesuba ko sa buru nbe ameyi to bi nlola ju ni ipe keyan ma fa ge ba anabi se so anabi o so kosi nayu fun pe e ma fa tesuba a ri nayu e Eni ta anabi de so fun lojo na lohun anabi o na re anabi o so yi pe en to nse yen haram ni anabi yin fi o so fun yi pe sugbon yi to fi lo laju to ma ro e lorun ju ni pe ko fi owo e se so eni to ba patesba ko saburu nbe o patesba ko saburu nbe odo da bi eni to ka wole lori irun abi to se kobdu lori irun ko saburu nu gbogbo e
ṣùgbọ́n èyí tí wọ́n rí tánàbí ṣe jù òun ni pé ànábì dáwọ́lẹ̀ lórí run. Ẹ̀rí báyìí, aláti máa rẹgúlétì nǹkan tá a bá fẹ́ máa sọ, ká dẹ̀ máa ní ká máa ní àgbọ́yé lórí nǹkan tí a bá rí dáadáa ká tó máa sọ. Ọ̀rọ̀ wa ò ní jù báyìí lọ, ẹ̀yin ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin. A fẹ́ kí ẹ tún máa bá wa ká lọ. A àti ìparí in tí ó ń dá wà tí ó ń wàhálà tó wà nu ká máa lọ wo iṣẹ́. A ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. A ṣàlàyé fún yín. Ẹ lanu báyìí, ẹ nílè pàdé. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ jọ̀ọ́ ẹ máa bá wa ṣíà fídíò yìí gbogbo ibikíbi tẹ bá ti rí. Ẹ máa bá wa ṣíà ẹ̀. Kí Ọlọ́run kó ràn èmi àti yín lọ́wọ́. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.